wọ́n ní Buhari ti tún lọ sí London. Ẹ Kuuleede o, ààrẹ orílẹ̀-èdè wa ọ̀gágun àgbà Muhammadu Buhari ti tún lọ sílùú London báyìí. Ìtọ́jú ara ni wọ́n bá lọ sírìn àjò eléyìí o. Kò sì sẹ́nìkan tó lè torí èyí bínú, nítorí kíní tálàáfíà kò sí kíní kan tó jálàáfíà lọ. Bá ààrẹ wa bá wà ní London báyìí, wọn ó tọ́jú ẹ̀ dáadáa. Gbogbo àìsàn yòówù tó bá wà lára ẹ̀ ni ó wòsàn. Kódà bẹ́jẹ̀ rẹ̀ ò bá dára tó, wọn ó pààrọ̀ ẹ̀. Nígbà tí ó bá sì tún padà wọ Nàìjíríà, bí ọmọ tuntun ni ó rí, nítorí wọn ò ti tún gbogbo ara ẹ̀ ṣe. Kíní náà sì ná ààrẹ wa ní wàhálà kankan. Àwọn dókítà òyìnbó tí wọ́n ó ṣiṣẹ́ náà, owó ni wọn yóò gbà. Bí wọ́n bá ti rówó ní tiwọn, àbùṣebùṣe ààrẹ pàápàá yóò sì rówó náà. Nígbà tó jò ń lọ lórí ìjọba, iye tó bá wù ló sì lè ná látinú àpò ìjọba wa. Kò sí bàbá ẹni tí ó bi léèrè, nítorí ẹni tó lẹ́lẹ́dẹ̀ náà ló lábúlé. Ṣùgbọ́n kíní yìí bá dára jù tó bá jẹ́ gbogbo ọmọ Nàìjíríà ló láǹfààní sírú nǹkan báyìí. Tó jẹ́ bára ẹnìkan ò bá ti yá, yóò tètè wọ bàálù ó dìlú òyìnbó. Nígbà tí gbogbo wa kúkú ti mọ̀ pé tó lera tiwa níbí yìí kò dára, bó o dọ́sibítù wọn ò pariwo mẹ́ni. Nígbà tó jẹ́ kò ní sí dókítà lọ́sibítù míì, tó jẹ́ àwọn yẹn ti sá lọ sílùú òyìnbó ńgbà tíjọba tiwa níbí kò rówó gidi san fún wọn. Láàrin oṣù tó ṣẹ̀ṣẹ̀ parí yìí, àwọn dókítà ọmọ Nàìjíríà 150 níjọba wọn ní London fún ní láńsẹ́ǹsì pé kí wọ́n máa ṣe dókítà àwọn lọ lóhùn. Bó o dọ́sibítù tiwa kò ní sóògùn. Nígbà tíjọba ó lóhùn ò lówó lọ́wọ́, èèyàn ò sì lè bújọba pé kí ló dé tí kò lówó lọ́wọ́. Kí wọ́n tó yọwó tààrẹ àtàwọn ẹbí ẹ̀ pé láwọn àlejò tó bá wá kí ó fi jẹun. Kí wọ́n tó yọwó tí wọ́n fi repo dísù tí wọ́n fi tan jẹnẹrétọ̀ sásòrọ̀. Kí wọ́n tó wá yọwó tí wọ́n fi repo sẹ́rọ̀ǹpílẹ́ẹ̀nì tí ó máa gbá rẹ̀ kiri. Níbo lowó tí wá ṣẹ́kù sí? Àwọn aṣòfin tiwa pàápàá ò sì ráàyè ń sáré ṣòfin pàjáwìrì pé kí gbogbo olóṣèlú máa gbàtọ́jú àrùn yòówù tó bá ń ṣe wọ́n ní Nàìjíríà níbí. Yóò dàbí ẹni tó yìnbọn fúnra ẹ̀ lẹ́sẹ̀ ni. Nítorí ìlú òyìnbó làwọn dókítà tiwọn náà wá. Àwọn náà kì í gbàtọ́jú ń bí yìí. Wọn ò sì lè mọ bọ́sibítù táwọn aráàlú ń lò ti rí. Nítorí owó wà lọ́wọ́ wọn tí wọ́n fi lè gbé dókítà wá látòkè òkun. Tàbí láti lọ sọ́sibítù tí wọ́n ó gba mílíọ̀nù lọ́wọ́ wọn Nàìjíríà nígbà tó jọ́sibítù aládàáni ni. Àwọn olóṣèlú wa ti wá jọgbọ́n gidi kan báyìí. Àwọn olóṣèlú wa ti ẹnìkan kọ́. Àwọn tí wọ́n bá ti rọ́nà báwọ̀ Nàìjíríà ni. Gbogbo wọn fẹ́ máa farawé Buhari. Wọn kì í wọ mọ́tò lọ síbì kan mọ́ báyìí. Ẹ̀rọ̀ǹpílẹ́ẹ̀nì ni. Àwọn míì nínú wọn sì fẹ́rẹ̀ lè sọ pé kẹ́rọ̀ǹpílẹ́ẹ̀nì gbé wọn wọnú yàrá tí wọ́n bá ń lọ. Nítorí pé wọ́n ń wọ ẹ̀rọ̀ǹpílẹ́ẹ̀nì kiri yìí. Wọn ò mọ̀ pé títì kan wà ní Nàìjíríà tí ò dára. Wọn ò mọ̀ pé àwọn Fúlàní ajínigbé ń jí wọn gbé lọ́nà márosẹ̀ tó wà n'Íbàdàn. Kò sí bí wọ́n ṣe fẹ́ mọ̀ pé àwọn Fúlàní ń gbowó lọ́wọ́ àwọn tí wọ́n bá gbé. Wọ́n sì ń pa àwọn tí ò bá rówó fún wọn. Gbogbo ìyà tó ń jẹ mẹ̀kúnnù ń gbogbo ọ̀nà yìí. Àwọn olóṣèlú wa títí dórí ààrẹ wa ò mọ̀. Ohun tí wọ́n ń rò ní pé báwọn sì ń gbádùn yàlàyòlò bí èèrà tó já sínú ṣúgà, bẹ́ẹ̀ làwa náà ń gbádùn. Wọn ò mọ̀ nira tó bá wà. Bí Buhari bá mọyì aláìsàn tó ń kú lójúmọ́ kan, nítorí wọn ò rówó dọ́sibítù, nítorí kò sóògùn lọ́sibítù, nítorí kò sí dókítà tí ó tọ́jú wọn. Bóyá lòun náà gbàlú òyìnbó lọ, nítorí tó bá fi wá sílẹ̀ bẹ́ẹ̀ tó bá lọ sílùú òyìnbó. Ìka ẹ̀dá kan ni gbogbo ayé ò máa pè. Wọn ò lára ẹnìkan ló ń tọ́jú. Nítorí ẹ̀ ni Buhari ṣe gbọ́dọ̀ mú nǹkan gidi kan ṣe. Kó sì yanjú ẹ̀ kó tó di pé ìjọba ẹ̀ kó gbá sílé. Ṣepo bẹntiróòlù tó lérí páàmù ara lówó pọ́kú lókù tí ó ṣe báyìí ni. Abojú títì wa ni ó ṣe kó dára. Àbí náà ìjọba tí ò lójútùú títí dásìkò yìí. Àbí ilé ìwòsàn tó ti di ilé ikú yìí. Àwa náà mọ̀ pàtì ẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ owó dọ́là mọ́. Ìyẹn ti búrẹ́kẹ́. Kódà ìyẹn ti dàgbàrà ńlá tó ń gbéjọba Buhari fúnra ẹ̀ lọ. Ṣùgbọ́n kí Buhari ti ẹ̀ jẹ́ káwọn ọmọ Nàìjíríà mọ̀ pé òun náà mọ ohun tó ń ṣe wá. Ó mọ ìyà tó ń jẹ wá. Ó mọ bí nǹkan sì ṣe bàjẹ́ fún wa tó. Eléyìí kì í ṣọ̀rọ̀ ẹnu rárá. Kì í ṣàlàyé tí ò nítumọ̀ táwọn tí wọ́n ń bá a ṣiṣẹ́ ń ṣe fáráàlú ńgbàkigbà táráàlú bá ti lọ bá wọn.
níbi ìṣe Buhari la ó ti mọ̀ pé ó fẹ́ràn wa ó sì fẹ́ dáadáa fún Nàìjíríà. Èyí tóun náà ń ságbàlú òyìnbó lọ bórí lásán bá ti ń fọ̀ yìí nǹkan ni o, à ń retí àyípadà rere o. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.